Satani kò sí onígbàgbọ́ sí. Satani kò sí ní Kristẹni ló ń sìn. Onígbàgbọ́ o ẹ jìyà mú. Ọ̀tá wa kò tí ì sinmi. Wọ́n ní gbàgbé olóòlì gbàgbé. Wọ́n ló gbàdúrà olóòlì gbàdúrà. Olórí ẹ̀mí mo ṣiṣẹ́ gan-an. Ẹnu wàhálà tó iṣẹ́ mi tí wà nínú iṣẹ́ tí mò ń ṣe. Àwọn tó ń bá ẹ̀fà wọn ò sùn wọn ò wò. Wọn ò sùn. Ó gbọ́ ni wọ́n sọ pé àní jẹ àní mu. Lórí sọ pé àwọn 40 ọkùnrin wọ́n ju 40 gan lọ tán kóra ọjọ́ torí Paul àkọsí. Tán ní àní jẹ àní mu àfi tá a bá rẹ́yìn Paul àfi tá a bá pa kí ló ṣe kó gbà ìyàwó wọn ni. Kí ló gbà lọ́wọ́ wọn? Ta ló ní òun ò ní sùn olówó torí èmi àti ara máa pa wọ́n dànù. Kẹ́tẹ́kẹ́tẹ́ ẹ̀ta ni mo gbé, ẹran àgbò ta ni mo gbà. Tálẹ́ni náà tó ń yọ mí lẹ́nu ogun ọ̀run wá yọ yín lẹ́nu. Ẹ gbé wọn lọ síbojì, Olúwa gbé wọn lọ síbojì. Gbogbo alágbára tó ń yọ ayé mi lẹ́nu, gbé wọn lọ síbojì o. Àjàtúkà, àjàyíká, idà Olúwa lọ́jà fún mi o. Lọ sílé bàbá mi lọ́jà fún mi níbẹ̀. Lọ sílé ìyá mi lọ́jà fún mi níbẹ̀. Mi tí mo ti fẹ́ ọkọ lọ́jà fún mi níbẹ̀. Lọ sílé àná lọ́jà fún mi níbẹ̀. Lọ sínú ìjọ mi lọ́jà fún mi níbẹ̀. Lọ síbi iṣẹ́ mi lọ́jà fún mi níbẹ̀. Ibikíbi ní àgbáyé tí wọ́n ti ń porí mi níbi. Olúwa jà bí iná, Olúwa jà bí ìjà, Olúwa jà bí àrá. Sán bí àrá ó jà bí ìjì, Olúwa. Sán bí àrá ó jà bí ìjì. Sán bí àrá kò jà bí ìjì kò gbára èmi fún mi. Sán bí àrá kò jà bí ìjì kò gbára èmi fún mi. Ẹ yọwọ́ lọ́rọ̀ mi. Bá ló tó nílò àsìnì. Èyí tí ò bá yọwọ́ lọ́rọ̀ mi lọ́dún ó máa kú bí adìyẹ. Ẹ yọwọ́ lọ́rọ̀ mi. Ẹ̀yin òkùnkùn àgbáyé o. Ẹ yọwọ́. Alágbára wo ló ń búra múra mi lórí èmi àti ẹ̀? Kìnìún ẹ̀yà Júdà máa fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ ni. Ta ló ní kèmi àti ẹ̀ fò ká nìṣó? Kó kú bíta ó gbígbà tó ní àwọn onírọ̀nà lọ síbi ayọ̀ wa. Ikú òjijì máa bẹ̀ wọ́n wò. Ọfà ikú máa bà wọ́n láyà. Bẹ́ẹ̀ ni ẹlẹ́kọ̀ọ́rùn máa polówó lórí wọn máa sílẹ̀ wò lójijì. Èmi àti ẹ̀ máa gbáyé ṣe rere. Gbogbo ìpinnu ọ̀tá fún ayé mi àti ẹ̀ pàbó ló máa já sí, asán ló máa já sí. Ìpinnu Ọlọ́run ló máa ṣe lórí ayé mi àti ẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó lò ní jáwọ́ lórí ẹ̀mí àti Olúwa mọ̀ yan ogun ẹ̀yìn tí wọ́n ní. Ó máa run wọ́n wómúwómú máa ṣe wọ́n bọ́ ṣẹ̀ṣẹ̀ ṣojú. Bẹ́ẹ̀ni sọ pé òkúta ìdìgbò ni Ọlọ́run wa. Ó lẹ́ni tó bá kọlù yóò lọ̀lú. Ọlọ́run máa kọlù ogun ayé mi, á kọlù ogun ayé rẹ̀, á kọlù gbogbo àwọn ọ̀tá wa, á sọ wọ́n di tẹ̀mọ́lẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀ wa. Ó máa gbá wọn wọlẹ̀ ni, sọ pé Olúwa gbá wọn wọlẹ̀. Olúwa gbá wọn wọlẹ̀ gbogbo ogun alẹ́ ni mádẹ̀yìn tó ń jayé mi. Olúwa gbá wọn wọlẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó ní pé òun ní agbára tó lóun lo agbára lórí ayé mi sọ agbára wọn dùn, sọ agbára wọn dasán. Wo ni alágbára tó ń gba agbára lọ́wọ́ alágbára tí ní ilé lágbà? Ta ló fi agbára rẹ̀ tó fi ń yin ayé mi àti ẹ lára? Ará ọ̀run máa fà wọ́n ya ni. Ará ọ̀run á san pa wọ́n, sọ bẹ́ẹ̀. Ará ọ̀run o á san pa wọ́n. Oṣó tó ní má rire mi gbà o. Ará ọ̀run o á san pa wọ́n. Àjẹ́ tó ní má rire mi gbà o. Ará ọ̀run o á san pa wọ́n. Èmèrè ló ní kí má rire mi gbà o. Ará ọ̀run o á san pa wọ́n. Ẹlẹ́yẹ wo ló ní kí má rire mi gbà o. Ará ọ̀run o á san pa wọ́n. Gbogbo ogun tó ní òun ò ní padà lẹ́yìn mi àti Ọlọ́run máa fi kú dá wọn padà. Ẹ̀dákẹ́dá ènìyàn kí èèyàn tàbí ní obìnrin tàbí tá a fi gbé jáde nínú ìyá ẹ̀. Ó wà bọ́ látòkè ni ó wá láti ìsàlẹ̀ ni. Ibikíbi tó ti wá tó ní èmi àti ẹ pé ìpinnu Ọlọ́run fún ayé wa ló ṣe. Tó lóhun rere gbogbo tó wà nípa òní jẹ́ ká ní láyé. Ọlọ́run máa fi ẹ̀mí wọn ó máa fi ṣe ìrúbọ fún ayé èmi àti ẹ. Ó máa lé wọn jáde láyé fún wa ni. Gbogbo tó lóhun ṣètò fún ayé èmi àti ẹ dandan ni ó máa ṣe. Ó máa wá sí ìmúṣẹ. Dandan ni ọ̀rọ̀ mi máa dayọ̀, dandan ni. Wọn náà máa sọ bẹ́ẹ̀. Dandan ni o. Ọ̀rọ̀ mi máa dayọ̀, dandan ni. Ìṣojú oṣó máa ṣe rere. Ìṣojú àjẹ́ máa ṣe rere. Torí pé mo dópò Jésù mú. Ọ̀rọ̀ mi máa dayọ̀, dandan ni. Lọ́dún yìí ọ̀rọ̀ èmi àti ẹ máa dayọ̀ lórúkọ Jésù. Àmín.